إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحابه وعلى سائر من تبع سنته وسلك مسلكه إلى يوم الدين. أما بعد إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أما بعد لا فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد رسول الله وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. Awa bere kombe.
بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلهم لعلهم تتقون. أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشرون وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشرون وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. Kini ni wo se jama yo
Ìkàkiri ni
Ọ̀pẹ̀lẹ́lọ̀ ayé mú. Ṣé àánú ti náà fi ròyìn ànẹ́bí sọ́wọ́ àjọ tọ́lọ́. Ṣé lọ́wọ́ ọ̀pọ̀ ayé mú tọ́lọ́ tàbí tàbí ju wa
tẹ́jùlọ yà lẹ́bi yẹn tó jọjọ lọ́rùn. Dá bá wọn gbọ́dọ̀ lọ́wọ́ sínú ọwọ́ wa ni. Dá bá wọn gbọ́dọ̀ lọ́wọ́ bá lọ́wọ́ sínú ọwọ́ ti wà yíwá mi. Tabarọ́ là ń lágbájá. Ta ni lágbájá máa ń sàánú? Tabarọ́ kọ́ pé lágbájá yìí ó ń sàánú. Tarọ́lọ́ náà ń sàánú. Tarọ́lọ́ náà láàánú ni. Sínú àtúntò náà ni. O kọ ló ṣe kí ni? O kọ lọ́pàá pọ̀ ìwòsẹ́ o se wo ju ọpọlọ. Kila pẹ̀lú ọpọlọ. Ojú lẹ́ni tọ̀pọ̀. Kila pẹ̀lú ìlà. Ojú ni ta ìlà. Kila pẹ̀lú ìlà. Ojú ni ojú ìlà. Ojú ni ojú ìlà. Ẹ bá kó ẹgbẹ̀ orí rà, o sì lè ní ojú wa àtàwọn náà sì lè. Èyí olóbi yá ni pé o kọ́ papọ̀ kí n tọ́ wa nílẹ̀ mẹ́sẹ̀ kí ni. Kí ró yin lẹ̀ mẹ́sẹ̀ kí ni. Èyí olóbi já kó o kọ́ abá papọ̀ kí ró yin ká yẹ kọ́mọ́ ọ tí bàbá ń lè ní ilẹ̀ ní gọ́mìnà kò bá ti sàrò lẹ́yìn máa tọ́ ṣáájú ni ó lè méje ló àwẹ̀ tiwa àmáwẹ̀ làwọn ẹ̀ṣẹ̀ kí ni làálà kó tẹ̀tẹ̀ mú. Ìbẹ̀rù ọlọ́run ni pé gbogbo ntọ́ba mi bá pátá ṣe kò sí. Ntọ́ba mi bá pọ̀ fún ọkọ̀ ó ṣe kí ni kò jìnà sí. Èèyàn tí wọ́n múra bí àbá pẹ́yà pẹ̀lú láwà ni múra bí àbá pẹ́yà wọlé fàtẹ̀ sí báàlọ́ àwọn tí wọ́n jẹ́ abálẹ̀ ìyáwó yẹn máa nù. Owó láwà ni wọ́n mú tẹ̀sí báàlọ́ kó sì gbàgbọ́ yóò tó máa dákẹ́ jẹ́ yóò máa sọ̀rọ̀ jẹ́ yóò máa tẹ̀lé kékeré ọlọ́run ni wọ́n máa ṣe sì náà ń ṣe kí ni ìwà ń fi láwà ní dísí fún òun ni tọ́wá tilẹ̀kùn mọ́ nínú ilé tí wọ́n bá yàn sọ̀rọ̀ yóò ti lu jìbìtì owó ní ọmọ dá yọ wọn jẹ́ ilé ọmọdé máa ṣe àwọn afọ ọmọ ta ní ìlú náà ṣe jìbìtì tí ń lù ní kọ̀rọ̀ kan ní ìlú ẹ̀dùnsùn àti ìmú káàkiri sọ́jọ́ ráwọ́ ọlọ́run ni wọ́n lu jìbìtì ń ṣe kí ni ìwà ń fi àwọn yẹn ń gbéra ní dc àwọn yẹn ń tẹsíwá ní dc àwọn yẹn ń gbọ́rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìtẹ̀lẹ̀ jẹ́ wọn ní dc ìdí ń jẹ́ bẹ́ẹ̀rù olóhùn ìsìláwà ni kéèsì kábílẹ̀ ṣùgbọ́n àlọ́wọ́ nìkan kéèsì kábílẹ̀ àlọ́wọ́ nìkan ìdí ń jẹ́ bẹ́ẹ̀rù olóhùn ìgbẹ́ni pàṣẹ tó lọ bá pa pàṣẹ kí ni wọ́n pè ọ́ séwọ́n pè ọ́ eéso bẹ́ẹ̀ rọrùn kírímì nàìjíríà gbogbo tó bá ń tolé wọ̀ ó ṣe abá mi ní mutí sẹ́kọ̀ọ́ ní nàìjíríà ká mọ̀ wá nílé ìṣòro abá mi mutí abá mi ṣe sí náà ó tún ní wòlíì ni ẹlòmíì kankan ti ya wòlíì kankan tó ń gbọ́ wòlíì tí ọmọ ìyàgbé kílá ń jà ṣé yẹ lẹ́yìn ẹni tí ó ká kílá ń jà abá ní ẹ̀ma bá ń jà wọn yẹn jẹ́ gbogbo ẹni bá ti kú wà tíṣẹ́ ní abájọ́ ọmọ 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 ẹ̀rù ọlọ́run ìtí jẹ́ bẹ̀rẹ̀ lọ́dún pé tọ́lọ̀ pápá wà láti kásí kí ni kásí kí tọ́ba ní ká má sí kásí kí ni kájílẹ̀ sí kí ṣe ní gbangba àwọn gbangba tó jẹ́ aláṣẹ ẹ̀bẹ̀rù ọlọ́run náà wà àwọn gbangba tó jẹ́ sẹ́ ẹ̀bẹ̀rù ọlọ́run wà àwọn gbangba tó jẹ́ sẹ́ ẹ̀bẹ̀rù ọlọ́run wà ìyàtọ̀ wà láàrin tẹ̀kùwá àti káṣíà ìyàtọ̀ wà láàrin tẹ̀kùwá àti kíni pé tẹ̀kùwá ni kárí ìyàn kárí bẹ̀rẹ̀ ọlọ́lára rẹ̀ má ti rí báyìí àsìkò orúkọ ọlọ́ kírun wọ́n sọ̀rọ̀ ọ̀nà ọ̀dà sí ṣokùn tó rẹ̀ ọ̀tẹ́ mánẹ́ bó ti yẹ kó kò lórí láàrin ní islam bó ti yẹ kó lórí láàrin ní islam kò fi rúnṣẹ́lẹ̀ ọ̀fà òyìnbó kò fi ṣàkàṣe ọ̀fà àjẹsẹ́lẹ̀ náfìlà gbogbo ẹ̀ gbogbo ní ìtẹ́kùwá mi ọwọ́ àpò káṣíà lọ́nà yorùbá ìtumọ̀ kan náà wọ́n tún níbi nínú àgbọ̀yé ẹ̀sìn ìfọ́yà tó kò síra wọn ìdí wọn jẹ́ káṣíà yìí pé kọ́ wá wọ kẹsẹ̀ kọ́ wọ́n wá sí kó kú wá sí kíni kọ́ wọ́n sí irú tó ṣẹlẹ̀ sí yíṣú ìjọ́sí tó kọ̀ wọ́n àgbẹ̀bẹ̀ nínú létí òsì káṣíà rẹ̀
il s'était quoi? Khashiyam, il s'était quoi? Il là tout midi. Il là tout midi. Et Dieu a dit au milieu de l'eau, il y a une caméra. Il y a une caméra. Il y a une caméra, il y a une caméra. Il y a quoi? Il y a une caméra. Il y a une khashiyam. I want to hear you.
fúdẹ́rù bá ọ́ láyà lọ bá ikú wà látàkà ahóhun wà káàbù ní nǹkan tán. Àwọn tí Jésù dẹ́rù bá ọ́ òun ni àyà ní bá ọ wí fún ipé kọ́ ọ bá bẹ̀rù wọn bẹ́ẹ̀ ní ọlọ́run nípa ẹni kọ́ ọ bẹ̀rù. Àmọ́ gbà tó bá rí kíni òun kọ́ wá tótó ní àá èmi bẹ̀rù ọlọ́run tó bá ti ọ́ ọ ṣe ara ẹnu. Àbẹ́ ni kò sí tọrọ bí wọn lè lọ bí ọ wà ní ìlú ọwà ọ̀gbìn ọlọ́run kọ pa kọ mọ́ra wọn tọ̀tọ̀ ni. Ọlọ́wọ́n ní làá dàkú tẹ́tẹ̀kú náà ẹgbẹ́ abẹ́ kẹ́ni bẹ̀rù ní ìtumọ̀ ẹni pé tí wọn bá rí ọkẹ́ ní bẹ̀rù ọlọ́run lára. Gbogbo ṣe iṣẹ́ pátápátá kò bẹ̀rù ọlọ́run lẹ́ka tí wọn bá ti rí mú mi ní ìtàkùn òbí sí láyé kẹ́ ní bẹ̀rù ọlọ́run ní. Gbogbo ẹni tó bá pè mú mi ní iṣẹ́ tí àwọn ẹgbẹ́ bí sí la òní pé kí wọ́n rí ọkẹ́ ní bẹ̀rù ọlọ́run lára rẹ. Onítúmọ̀lẹ̀ àjàkún tẹ̀tẹ̀kú náà. Tẹ́yìn ọba sọ̀kalẹ̀ náà rẹ̀ gbogbo sẹ́tọ́lọ̀ pa láṣẹ kọ́ máa ṣe. Tẹ́yìn ọba sọ̀kalẹ̀ náà rẹ̀ gbogbo sẹ́tọ́lọ̀ pa láṣẹ kọ́ máa ṣe. Gbogbo tọ́lọ̀ pọ̀ fún kójìnà sí. Gbogbo tọ́lọ̀ pọ̀ fún kójìnà sí. Pẹ̀tẹ́kúwátà wílẹ̀ kan òun ni kí gbàgbé yóò sọ fẹ́ yọ lónìí. Pẹ̀tẹ́kú Tumare ni tí àwọn fẹ́ gbọ́ tí lẹ́nu rẹ̀. Ẹni ọlọ́run máa ń lẹ́lẹ́ aṣẹ́wó. Ẹni ọlọ́run yìí lẹ́lẹ́ aṣẹ́wó. Ìtumọ̀ ẹni kọ́lọ̀ fẹ́ fàwẹ̀ gbà síná lábẹ́. Ìtumọ̀ ẹni kọ́lọ̀ fẹ́ fi àwẹ̀ gbà síná lọ́wọ́ rẹ̀. Ẹni ọlọ́run máa ń ṣe wọ́n lọ́wọ́ náà ta. Ẹni ọlọ́run ṣe máa ń lu jìbìtì. Gbogbo
kilaasi mo se ya pati wa ni ni to ba ti bo su yo ka lo si tu mo la para na mi ni su niru yen ti ni lai wa amtiru riri la ri la fi mu asi turi abegi ni atusi a wa saka pada inu sawa ti mo la se pada asa mo ra mi sawa idajo re osu 29 lo wa ko sawo 29 nto ba mu wa se mistake yo kan a tu se gini agba pada agba pada ni agba pada ni o si le ro na bi o si inu mistake ti wo ko si mistake ti wo so yi o mi to se le re nisin won ti ma wa nu kan awe ti won ti ni mi ni won ti rufu yo le ni ma wa nu ti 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 di me ti won ni me lo o di me ji iwo gbe lo tramu lo odo ijoba awe ti won pe 29 je rufu awe je mi lo ni o si nu ni abu mo la ba lo to o o ba mo lo ni ojo awe ti o je 28 tara no je kini Oh, seria are meji ni inu seria al maradu alladhi yurja burdu wal maradu alladhi la yurja burdu awe ta fe bi yurja burdu agba pe ni tin se yo bo nbe ida ko ro to ni al maradu wa qawa la yurja burdu e ni ba bu ko le bo nbe ìdájọ́ ti tó tó ní tọ́lọ̀ bá nípa máa ń kánà ní kúmọ̀ nídọ́ ẹni bá jára rẹ̀ ní ààrẹ tí wọ́n gbígbẹ́ ọ alìmọ́rọ́ tó lè ní níjà kúrò wù ní ààrẹ tá a rọ̀ pẹ̀lú tó sì ó ṣe kí ni bí ọmọ bẹ́ẹ̀ ẹ dákun jẹ máa ń tíráàbù lọ lẹ́gbàdé ọlá ní ẹjọ́ kálẹ̀ tẹ̀lé yìí wọ́n sì gbèsè oṣù bíi wọ́n ti ṣẹṣẹ rẹ̀ bọ́ wọ́n sì dúró kùtẹ́ mọ̀ lọ wákàtí mẹ́ta mẹ́ta kẹsẹ̀ yóò lè yín sílẹ̀ yóò lè gbà wẹ̀ kò lè gbà wẹ̀ torí aláàárẹ̀ ni ṣùgbọ́n ààrẹ rẹ̀ yóò lè já burú òwú ara lè ti gbé yóò sàn jọ tọ́lẹ̀ sọ padà jìnnà mọ́nà ọ̀bá pè sọ́dọ̀ yóò sì jìnnà wọn kí wọ́n bá wọn wọ́n fún ní kejì ọmọ nílì yóò sàn padà bọ́nù ara yẹn jọ kan irú eré yóò tọ́ bá já òwe nítorí ipò rẹ̀ ààrẹ tó lè yẹ ààrẹ tá a retí yóò lọ ní ààwẹ̀ ní ìgbà padà ààwẹ̀ ní ètò ìdí àwọn ààrẹ kan bẹ kò lè lọ àwọn ààrẹ kan bẹ gbé láyé nídìí àbúrò kòkò àwọn ààrẹ yẹn lọ tó bá mú yàn àwọn ààrẹ yẹn lọ tó bá mú yàn bí ọ sábà mú yàn kí lọkọrọ wọn sọ fún ni pé wákàtí mẹta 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 ọmọ wa tó dé rí o nínú wọn bá nílò dé tó ní bisikíìtì sáfù bẹẹ ni àwọn yẹn wà dẹ tí olú wọn bọlọ bọwọ àpẹjẹ láàrin bí yà wá sí yóò sì wá tí ó mú lómi sílé yóò ní sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mú epo mẹ́rin ọmọ ẹ̀jẹ̀ wọn ni wọ́n sọ pé kókó tó jẹ́ ni irú ààrẹ bá wọn irú ẹ̀ kò ní gbá wọn padà torí tó bára dùn rẹ̀ láàyè ìjà bólúkú àti pé yóò bọ́ nínú àrùn yẹn àrùn tí yóò bá ní bọ́m̀bẹ́ táwọn yóò sì lè wà kọ́gbá wẹ̀ irú ẹni bẹ́ẹ̀ ò ní gbá àwẹ̀ padà fídí àní ọ̀sán kí mo ní ọ̀sán fídí àní ọ̀sán kò ní gbá àwẹ̀ padà àmọ́ alárùn tó ṣe fáwọn tiẹ̀ yóò rí já kúrò wò afọkàtí pé yóò padà bọ́ nínú àrùn yẹn jọ kan ní ọjọ́ bá bọ́ yóò sàn án lọ́nà fídí àyè àmọ́. ayé ẹ̀ máa ń mẹ́rin ọjọ́ ramadan náà ló kà. Ọwọ́ àwọn àlá sàfàrì. Àbẹ̀ lọ́dún tó lọ́mọ kí ni a fi ní bí ọ̀sẹ̀ tó bí ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ilé ọ̀hún ní òye dára lókùn kama.
أبدي ما أدري إني أجو إني أجو لا تقولي إيجابي غوغو يا جو لا تقولي تقصي لا تقولي إيجابي غوغو يا جو تا تقولي كيمو أيلا تيو ديبيجي تلا سانيو ديبيجي تيمعني بيوسف كمتا تيجايو ديبيجي غوغو يا جو باتي موما سافاني لا تقولي أدي تقولي إيجابي أما يكون ده أجو fẹni tó bá lálàáfíà láti di ìgbà pẹ̀lú ìyàjú kó padà ẹni tí ọba wá lálàáfíà àti ìgbà pẹ̀lú ìyàjú kọfàwé rẹ kò sí láyé kọfàwé rẹ kó sí ìyàjú ẹ kó dínú kù ọjọ́ àwọn ìyàjú ti pẹ bọba lọ fẹ gbà pẹ yìí yọ lọwọ yìí yọ lọwọ kó sí ìyàjú ọjọ́ tó kéré sẹ àtọ̀sọ́ àtúntò ìdáhùn ẹ mọ́. Ìdájọ́ àwẹ̀ sí ní ẹ máa gbọ́dọ̀ yé ìdájọ́ àwẹ̀ ní ọmọ àgbà pẹ̀lú wẹ́dà tó bá wà ní ọmọ àgbà pẹ̀lú wẹ́dà ní tó bá wà ní lápò ní oríṣi wẹ́dà wà nílẹ̀ ìlà àbíjú àwẹ̀ bá ní bájá ní bá ti yọ àwẹ̀ ti bẹ̀rẹ̀ bí òun bá ti wọ̀ àwẹ̀ sí kíní níjọ́ tó bá kún lẹ̀ ìjọba nílẹ̀ haúsá wẹ́dà pẹ̀lú ogun yàrá láti mú wọn lọ sí dubai wọn sì ń tètè náà dubai wọn wá gbéra ni wọn lọ sí texas lamẹrika wọn lọ sí texas náà lẹni òfurufú nínú ramadan lẹni òfurufú awa ní 17 hours 30 minutes 17 hours. Lédi òfurufú táwa máa gbá àwẹ̀ nínú plénu wẹ́dà wọn láti gbà wọ́n àwọn àdúgbò àdé ọ̀sẹ̀ wọn wà ní àdúgbò wọ́n sì ní àdé bí ẹ̀sà ní kẹ́ẹ̀dọ́gbọ́n ẹ̀kọ́ ní àdúgbò yìí kan àsìkò sí ni wọ́n ti kọjá kẹ́ẹ̀dọ́gbọ́n ẹ̀kọ́ ní àdúgbò yìí kan wọ́n gbá àwẹ̀ lọ gbogbo ẹ̀ ti ṣe kíní ọ̀dà bàbá àjẹsà ní dub ọfẹ bí ó ní ìlú tọwọ ní sáfù wọn lè yẹn gbà wẹ bí ìrìnàjò ń gbà bí ìtúpa bá ka ọ padà nípa lò ní kájí bá sọ nílẹ ní ìlú ọjẹ zàrí tán wọn ní plẹnì yóò gbé lágbo mẹsàn án lọ ọkọ sinmi ní ọkọ sinmi lágbo mẹsàn án lọ ẹ wá lọ sí 17 hours 30 minutes olóhùn ní sínú torí ọmọ bóòlù ní bọ́sán owó tí wọn yẹn lọ wà nígbà tó wà á dé texas tó ń lọ sí wọn sálámà wọ́n máa sọ fún ọtẹ́sà ní pé awa sí táwọn ọdún gbé àwẹ̀ etí awa sí lẹ́ẹ̀fì ni pé ẹ̀sìn islam ẹ̀sìn tó bá nù tó bó ni mo tọ́pọ̀ náà ọlọ́run ti mọ̀ pé ìrìn àjò ọlọ́run ti ń sọ̀rọ̀ ọgbọ́n ju pé tipa sọ̀rọ̀ ìrìn àjò wọn ń sọ wọn ń se bí ọ̀tá yà sọ̀rọ̀ ìní ẹ̀ lọ mọ́ta lọ́mọ ní ẹ̀lọ́tọ́ ìlú ni wọ́n sì ń kóra tàbí ọmọ tó ń bí àjò yìí lẹsẹ tó lọ bí ní bàbá ń kaná wẹlẹ àwọn àdá àbọwọ ní àjò tó kọ wẹlẹ wọn lọ máa ní kó lórí àjò ọgbà wẹlẹ ẹ nípa wọn ọmọ kú síre wọn làwọn yóò sọ kọlọ tó sọrọ kọ ọmọ tó sọ náà sọrọ yẹn bá gbà yín mú ọlọrun sì wàá sọrọ yẹn ọwọ bá nà mú ogbó ni yóò tó kọ gbàgbọ làwọn ìjà máa ti di sùwọ̀n dín àlá àyàtú wàlẹ́ wọn kàn ní abáwọn ọdún lè bá yẹn dọ̀hìnrà gbogbo àdìjẹ ní gbogbo yẹn tí a bá kú yọ tí wọn dábàá wọn fẹ́ múra lè kúrò ànyìn wà mọ̀ lè kú wa kọ́dà tí wọ́n ti mọ̀ lásìkò náà wọ́n lè kú wa èyí ni yóò jẹ́ wọn túmọ̀ fún apá lókùrọ̀ ànyìn ọ̀rọ̀ bá nìyẹn mọ́n ẹ wú ọ̀rọ̀ ọgọ́rọ̀ ní ìlà ẹ̀ wá wọn ìrìn àjò túbà ní bá wá ká láti lè gbà àwọn ẹgbẹ lápòjú wọn ní sí sọ fún ọ ìyẹn dínú kù torí bọlọ bàdà tọrọ àti ìdájọ kádínú kù ti wọ bàdà ìrìn àjò dáná bàdà sí lágbájá ńkọ tí a bá lọ lọ bàdà ní àwọn tíráàbù nítorí tí mú tíráàbù dání yẹn ìtumẹ̀ ní kó dínú kù ìtumẹ̀ náà ní kó lè torí ẹ̀fà wẹ́lẹ̀
أما كان منكم مريضا أتيني مريضا أو على سفر أي سوري على أما من يجي فائدة من أيام الوفاة على رأيي أتدوسني أبي مو نبقى ولا مو دا يرو على رأيي ولا مو ليه ثم وعلى الذين يطيقونه ولو ما تقول كلامي، كم هو
ọlọ́ba ti pe nǹkan láà pé ọlọ́ni lẹ́sẹ̀ fún ni tọ́há mi sí ọlọ́ni lẹ́sẹ̀ fún ni tọ́há ẹgbẹ́ fún tálákà ló jẹ́ òní fídíà ẹ má fún lówó oúnjẹ lọ́lọ́wọ́ bá yẹ fún un ọlọ́run làá mọ́lẹ̀ ni ọlọ́run làá mọ́lẹ̀ ni òní fídíà fún tọ́há mú òní fídíà tẹ́sẹ̀ oúnjẹ yẹ fún un kọ́dà oúnjẹ dẹ́ fún irú oúnjẹ dẹ́ fún kọ́dà oúnjẹ dẹ́ fún kọ́dà oúnjẹ dẹ́ fún ètò dáadu ètò dáadu èyí tí ó gbèjọ ọmọ lọ́jọ́ yìí èyí tí ó gbé èyí tí ọmọ lọ́jẹ ní oúnjẹ tí ó lọ́sẹ̀ oúnjẹ dẹ́ ti sè dẹ́bù tí ọmọ jẹ́ kì í ṣe tó ẹsẹ̀ lọ́sẹ̀ òun lọ dáadu torí tá a pè ní tọ́hámù lórí lárúbáwá ìgbà tó ti rẹ̀ torí pé tá a pè ní tọ́hámù lórí ìgbà lárúbáwá ìgbà tó ti rẹ̀ ni ni. Bàbá níbẹ̀ kí ni nìkìdá mi kí ni dèdè táàbù yẹn tí ọmọ jẹ kó bí àwọ̀ dàgbà. Bàbá níbẹ̀ kí ni dèdè táàbù yẹn tí ọmọ jẹ dèdè àwọ̀ dàgbà. Dèdè oúnjẹ ní tálákà bá lè jẹ láwùjọ yín. Dèdè oúnjẹ ní tálákà bá lè jẹ láwùjọ yín. Tí ó sì sádájú. Yóò jẹ sádájú ẹ ẹbí ẹ náà ló ń jẹ dẹ́sì ti ṣe bíbíà. Lákòjú o. Ẹ sì jẹ́ kí ó pé toró jẹ máa. Ẹ jẹ́ kó jẹ dẹ́gbàá fún tálákà náà ó pé toró jẹ máa pé ni. Ìtọ́ bá mú ìyàwó àmàlà yóò lọ bẹ́ẹ̀ yọ. Ìtọ́ bá mú ìyàwó àmàlà yóò lọ bẹ́ẹ̀ yọ. Báwo á lẹ́jà àbẹ̀rẹ̀. Yóò lọ mi ọbẹ̀ yóò lẹ́jà àbí kó ní ẹran tọ́ba wa jẹun náà yóò mú mi. Tọ́ba wa jẹun náà yóò mú mi tí ọba jẹ yọjú sí. Bàbá Ráìsì ni. Tọ́ba jẹ Ráìsì ni. Yóò lomi ọbẹ̀. Yóò ní omi ọbẹ̀ àbáta níbí. Tí omi jẹ Ráìsì. Tí omi jẹ Ráìsì ni àbí ẹni abẹ́ran. Yóò mú mi sí. Yóò mú mi sí. Kánídọ̀ fúnú ni. Tọ́ba jẹ́ dọ̀ fúnú ni. Yóò ní ẹja. Yóò lẹja àti ata tútù àti ata dídí tí àwọn ọ̀dọ̀kun táwọn ọ̀dọ̀kun lọ bí jẹ́ àtàlùbọ́sà. Bẹ́ẹ̀ bá jẹ dọ̀kunu tí ọ̀la ta ọ̀jẹ dọ̀kunu. Bẹ́ẹ̀ bá jẹ dọ̀kunu tí ọ̀la ta àbálùbọ́sà nú kò tí ì jẹ dọ̀kunu. Àtẹ̀já rẹ̀. Àtẹ̀já rẹ̀. Àtomi. Tọ́há mùsùlùmí. Ó jẹ mùsùlùmí lónìí. Kò tí ì bọ́ sí tọ́há tí ọba jẹ láìsí. Tí ọba jẹ láìsí. Basmati ni ó ṣe. Basmati ni ó ṣe. Gbogbo ìyàwó ọmọ jíjẹ bẹ́ẹ̀. Dèdè owó tá a fi ń ra àpò ráìsì kan. Dèdè owó tá a fi ra àpò ráìsì kan. Tá a pè ní 50 kg. Ráìsì tá a pè ní 50 kg. Owó tá a fi ra 50 kg. Owó tá a fi ra 50 kg. Kò lè ra ju 10 kg basmati lọ. Kò lè ra ju 10 kg basmati lọ. Òun làwọn olówó ń jẹ. Yóò làwọn olówó ń jẹ. Tẹ́bá tó wá ṣe Básímọ́tì náà. Tẹ́bá tó wá ṣe Básímọ́tì náà. Ó tún wá gé àwọn gábéèjì kankan àwọn ewé jẹ́ kankan ní àwọn kòsẹ̀ kankan. Ó tún gé àwọn gábéèjì, àwọn sàláàdì, àwọn oníṣiṣẹ́ ewé ó tún gé sí i. Torí ẹ̀ ọlọ́wọ́ balẹ̀ ni ọlọ́ọ̀fẹ́ ni wá lára. Omi ni a fún tálákà ló ń jẹ, kò ní a fún lówó ló ń jẹ. Oúnjẹ tálákà ló kò kì í sojú olówó. Lóbi sọ fún oúnjẹ tálákà ni ẹ fún ọ kì í sojú olówó. Torí tó bá pè lóúnjẹ olówó ẹ fún awa chicken. Torí pé tálákà lóúnjẹ olówó chicken náà yẹ fún ọkọ wa sí. Ìjà fúráìdì àbí jẹjẹ. Níbi ni àbí níyà. Ọwọ́ akọ sí. Oúnjẹ olówó nù. Oúnjẹ olówó nù ni. Ìjọba náà wà kàmú. Ọwọ́ akọ mú mú. Ètò rẹ̀ wọ́n. Tó wẹ̀ wọ́n. Tí o tún nílò lọ sí. O tún wà kan nú ẹran. O wà kan nú ẹran, o gé sí wẹ́nuwẹ́ni. O gé sí inú ọbẹ̀ tó lè dé. O gé sí inú ọbẹ̀ tí ì dé. O yàtọ̀ sí kíyàn fẹ́ sọmi ọbẹ̀ lásán. Ẹ máa wọ ráìsì náà ń ta pílẹ̀tì kan ní 15,000. Lẹ́yìn máa ráìsì náà ń ta pílẹ̀tì ẹyọ kan ní 15,000. Àwọn ilé ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ yìí tọ́ba lọ jẹun pílẹ̀tì kan lẹ́kọ̀ọ́ yìí náà ní ìdílé àmọ́ bẹ̀ 15,000. Ọlọ́run òbéèrè yìí. Ọlọ́run òbéèrè yìí wọn. Ó ní fídíà tó tọ́hámù mìsíkì. Ó ní ẹsẹ̀ fídíà àfẹ́fáwọn mìsíkìnù ló ń jẹ. Oúnjẹ mìsíkìnù jẹ́ fisé. Oúnjẹ mìsíkìnù ni kẹ́ ẹ fi ṣe. Ìṣojú olówó. Ìṣojú olówó. A ti ṣàlàyé oúnjẹ mìsíkìnù, ráìsì, ọbẹ̀, màmá abẹ́rẹ́, omi. A ti wá aṣọ ráìsì polówó abẹ́kọ̀ọ́. Titanica yìí wọ́n lé o ti yí ọ titanica tọ́hámù bisikì titanica
tori to am yen ni do pa ni sibi sibi o je ni skill ke so je orogo salaye won da salaye o je mi skill lo lawo ba bere yi so je olowo baba wa yi di salaye iya to ti pele a lo je olowo ati o je mi skill o je mi skill to ba di life to lo mo be ko ba le ni abi pamo si abi ga die abi era o ti to ato mi jo bi mu o ti to je mi skill sugbon yo lowo to ba life o ni chicken o ni salad o si ni nkan mo to je ele do to ti o lo ti ko jo ni kina to won da da o ni ba o kun sugbon to lo ba ba mo le o to ke ko mo ba mo ni o te to wa bi lo so ni da ka o e to wa ka la ku ko mo o to ka ro to ga so amon je to lo ba be to la mi se bi dia o ni je mi skin o ni mi skin na lati mi skin na la ko apo ro ko ni pa ro ko ni da ru e Islam ọ̀rọ̀ ní wọ́n àwọn tí ó sàn fídí àlásọ. Àwọn èèyàn tí ó sàn fídí àlásọ ni. Ìdí sì jẹ́ fídí àlásọ. Ìdí jẹ́ fídí àlásọ. Àwọn kàkọ́ wọ àkáyà. Fẹ̀mẹ́ bẹ́ẹ̀ tẹ̀wọ́ wà ẹ̀fọ́ yóò fọwọ́ fọ́ ìlú lẹ́yìn. Kẹ́gbà wẹ̀ lọ́wọ́ dájú. Kẹ́gbà wẹ̀ lọ́wọ́ dájú. Wà á tẹ̀sọ́ wù. Wọ́n wá oṣù fún sọ́fà níbi náà ni òun ló sì ka bàbá ń ṣe yí dàbí kò mú sára mọ́.
ان تو بارو سو فني كو باو وان سي ني وان سو كو نان ني باو كي تو نان واجا دي وان زيني ابا با تي تو مو نو سو ابا وي ابا تي بو او ني بو نو وا فو جادي او ني دي او فو جادي ابا تي بو مو نو سو تي تو يو سو سو بيني تي يو سو با سو ني دالو ان تي يو سو تو با سو ني زيني او دا با تو با كبي جادي بيو مي زاري فو جادي أنا أقول لك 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 أنا أقول Olo ni ba ma se ile mu sara eni ba lo su se kini iwo lo su gugu aye o so ba mi ni mo ba o ya mo ma lo ra wa fa woni man eni kele ni tu nto ba ni mo ri o ni ta ka ya ni ma ko ba awon eni ara no wa lo de ni wa o ni ko ni ba o Olo su toma ti wole kari gbo yori ni wole kari yori. Yesu su na no le ri kami. O wole ni. Ri kami. Yesu su na no kori ko gbadu ma pari oju su mo na. Yo ko yo ti je mo mo se ni. O de. Ada mi do abi ni. Ama ka ni. يريد الله بكم الإنصار ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون ولتكملوا العدة ابقوا كهوب دادا ituwenti na yi eji okun mitati ni eji ose gini wali tu tebi ulo ala na hada te ba wa ka uka to ba pita te ife di jo no te ma so fi allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allah allahu akbar allahu akbar wa lillahi wali tu tebi te man gara tu di jo no ala na hada ku ili ku fi himmana wa la ilaha tushkuru kaisi Nisi mo ti mo ju ko e ya mo sumara inu
وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الابيض حتى يتبين لكم الخيط الابيض من الخيط الاسود تيتي وفوفو في يوم تيري وفوفو نيلوني كيلو بي حتى يتبين لكم الخيط الابيض بولا مصابي سيكوي بو مصابي ثم يتم الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله سبحان ربك رب العزة عما يصفون